tó ẹ̀yàn mi nílé àṣírí mi tún ti jáde o lórí ọ̀rọ̀ ikú Tope Osoba and there are different allegations, àwọn èèyàn ti ń sọ different things lórí ikú Tope Osoba. Àwọn èèyàn ń allege ọkọ which is Olosho wípé wọ́n mọ̀ kankan nípa ọ̀rọ̀ yẹn. Different things a ti ń gbọ́ online. Èmi náà post àwọn kankan tó jọ mọ́ ní orí channel mi fún ẹ̀yin tẹ́ bá ti ń bá wa lọ láti lórí ọ̀rọ̀ yìí. Ẹ máa mọ̀ pé oríṣiríṣi allegation different things làwọn èèyàn sọ. Àwọn míì sọ pé bóyá wọ́n fi wọ́n ṣoògùn owó ni wọ́n ṣe kíní kan. But nísìnyí ọkọ ti jáde fully. He honors an interview. Wọ́n dẹ̀ sọ̀rọ̀ yẹn. Wọ́n nà ń bẹ̀. In fact, ọ̀rọ̀ jáde dáadáa gbogbo ẹ̀ la máa gbọ́nu fọ́nrán yìí. So ẹ jẹ́ á farabalẹ̀, má jà rush lọ bí kankan. Èmi náà dẹ̀ ní nǹkan kan tèmi náà fẹ́ sọ lórí ọ̀rọ̀ mi lè mọ́ pọ̀ but then mo believe pé bẹ́ẹ̀ bá ṣe ń wo fọ́nrán yìí náà lẹ́yìn ó sì máa share opinion yín lábala rẹ̀ wísí kò sẹ́ni tí inú ẹ̀ dùn lórí ọ̀rọ̀ ikú Tope Osoba. Everyone is talking and they are not happy. Everyone is talking and no one is actually happy for this kini. So ìdí tá a fi wà bíbáyìí ó ní pé ká fi share update fún kájẹ́kẹ́ mọ bó ṣe ń lọ lórí ayélujára lórí ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ tó ń já rìnrìn tó ń trend presently and ọ̀rọ̀ Tope Osoba yìí ó jẹ́ ohun tí mo ní interest nínú ẹ̀ because ọ̀rọ̀ yẹn ò ṣe ọ̀rọ̀ téèyàn kan gbọ́dọ̀ yà kó kàn ṣe bẹ́ẹ̀ ni pọ́rọ̀ yẹn ṣẹlẹ̀ ó lọ báyẹn nù. So ẹ jọ bí bá ṣe ń wo fọ́nrán yìí ẹ mọ bá wa pín sí ìgboro ayé. Lórí ọ̀rọ̀ arábìnrin òṣèré late actress Tope Osoba ṣé ẹ mọ arábìnrin? Mo mọ̀ dáadáa. Ẹ dá wọn mọ̀? Bẹ́ẹ̀ni. Ó dà. Ok, ta ni arábìnrin Osoba sí yín? Wọ́n jẹ́ fiancé sí mi bí àfẹ́sọ́nà láṣọ jẹ́ síra wa. Kì í ṣe pé ẹ ti fẹ́ra yín rí? A fẹ́ra ní officially. Ó dà. Ó dà bẹ́ẹ̀. Nínú ìrìn àjò fífẹ́ yẹn ẹbí ẹ̀ wo lẹ mọ̀? Ìjẹ́ mọ ẹbí ẹ̀ kankan rárá? Mo mọ àǹtí ẹ̀ kan láti father side àwọn Osoba. Mo ti lọ sílé wọn rí èmi àti ẹ̀. Ìyẹn ní father side ẹ̀? Yes, ní ìyànà pàjá àti ṣeun. Ok, wọ́n dẹ̀ mọ̀ sí ìrìn àjò fífẹ́ yín? Bẹ́ẹ̀ni. Ó dà. Tí bá ní pé kí n wò dáadáa very well, ìdílé méjì ni arábìnrin ti jáde láti mother side Awonuga láti father side Osoba. Ìjẹ́ mẹ́ni kankan nínú Awonuga's family tó jẹ́ ìdílé ìyá ẹ̀? Mi ò mọ ẹnì kankan níbẹ̀ physically. The only person tí mo mọ̀ níbẹ̀ ni ọmọ ìkan náà àwọn ẹ̀gbọ́n ẹ̀ tó máa ń ṣe video call most times tí màá ti máa ń sọ̀rọ̀. I've never seen anyone of them. Kí lorúkọ ẹni? Mo rí grandma ẹ̀ ní bíbá ní last year, so mo lè kà yẹn sí official ọmọge wọn ní ibi palace bíbá ní last year èmi àti ìlàjọ lọ kí wọn. Ok, ó tó ìgbà wo tí ẹ̀yin àtàrábìnrin ti mọ́ra? Ó kọjá ọdún méjì báyìí. Ọdún méjì? Ibo lẹ ti pàdé? Ṣọ́ọ̀ṣì níbi àlá ti pàdé. Ṣọ́wá ni àbí báwo ló ṣe jẹ́? Àbúrò ẹ̀ kan tí mo máa ń ṣe prayer fún, òun ló sọ fún pé àǹtí òun kan wà tí ó ní ìdí prayer. Ok. Pé so òun dẹ̀ fẹ́ kó wá rí mi. Mo dẹ̀ ń gbókè kò sí wàhálà. So after some days ó bá sọ fún pé àǹtí ẹ̀yàn kóun ṣe máa mú wa pé bọ̀ kò tí ì ráyè. Wọ́n ní kò sí pẹ́pẹ́ ní time tó bá ti ráyè kó wá pé ilé ni wọ́n wà. Wọ́n ní pé àpé mo tẹ̀lé mọ́ àǹtí òun yẹn náà pé àwọn tó máa ń ṣe fíìmù yẹn wọ́n ní àwọn òpé mi kí n wo Yorùbá fíìmù ló wá dárúkọ pé Tope Osoba bá ní Tope Osoba kan náà máa gbà pé ẹni tí mo mọ̀ dára pé òun nìkan ni Yorùbá actor tí mo like tí mo dẹ̀ fẹ́ràn ọ̀rọ̀ àríyárí. So mo wá sọ pé mo rí níjọ́ kan tèmi àti dájú mi wà ní mọ́tò mo rí tó kọjá bọ̀ mi mọ̀ pé ìgbà ló gbé tó dẹ̀ mú wá láṣẹ mọ́ra ni. Bẹ́ẹ̀ ṣe mọ́ra nìyẹn. Ok, ẹ jẹ́ kí n béèrè báyìí nígbà tó máa wá nígbà yẹn ẹ má bínú wíwá tó wá báwo ni ìrìn àjò fífẹ́ yín ṣe bẹ̀rẹ̀? Ó wá ṣiṣẹ́, so ó complain àwọn kọ̀ọ̀kan tó ń go to, so mo dẹ̀ pray fún, so àwọn iṣẹ́ tó yẹ kó ṣe iṣẹ́ ọjọ́ mẹ́ta, so ìgbà tó parí iṣẹ́ lọ́jọ́ kẹta ó ṣe wá ń wá because àti dọ̀rẹ́ yes àti sọ̀rọ̀ dáadáa, so ó wá lálẹ́ ọjọ́ kan àjọ sọ̀rọ̀ níta, so mo wá fẹ́ ra oúnjẹ níta ló wá sọ pé ẹ níyàwó ni pé kí ló tẹ̀yìn jẹun níta mo ní mo níyàwó lọ́jà òun láìkì Olùṣọ́ ẹni tọ́jọ́ wá ó bá sọ pé òun láìkì Olùṣọ́ pé àbóyé Olùṣọ́ lóun máa fẹ́ adẹ̀ fi ṣe ẹ̀rín olùkàkù dẹ̀ lọ sọ but torí nọ́mbà ti wà àti ní chat nọ́mbà WhatsApp nọ́mbà ara wa, so from there we started talking and chat, so eventually ọ̀rọ̀ wọnú ọ̀rọ̀ and that was how we started dating. Ok, ẹni tẹ́ sọ pé wọ́n dọ̀ wá yẹn tálẹ́ nìyẹn? Àbúrò ló jẹ́ sí Njí lórúkọ ẹni yẹn. Ok, ṣé mẹ́mbà bíbá ilẹ̀ nìyẹn? Muslim ni but ó máa wá sí ọ̀dọ̀ yín. Ok, ẹ jẹ́ ká fi apá abẹ yẹn sílẹ̀. Ẹ jọ pé olùṣàgùtàn ó ti tọ́dún mélòó tẹ́ ti ń ṣe olùṣàgùtàn báyìí? Officially like the shepherd in charge of this place like
this will be the 3rd year. The 3rd year. Ẹ̀ẹ́dẹ̀ tí ìfìgbà kan marry rí. Mo ti marry rí. Okay. But mo ti wà separated. Okay, that's divorce. Okay. All right. Ẹ jẹ́ ká lọ sórí àwọn ọ̀rọ̀ tí wọ́n ń sọ yìí lórí awuyewuye lórí afẹ́fẹ́. Lákọ̀ọ́kọ́, ẹ jẹ́ kí n mọ̀ láti bí ẹbí. Ṣáwọn ẹbí yín mọ arábìnrin yìí? Àwọn ẹbí tèmi. Bẹ́ẹ̀ni. Wọ́n mọ̀. Ibi tá à ń gbé rè. Okay. Ẹ jẹ́ kí n mọ̀ wípé lórí ẹ̀sùn àkọ́kọ́, wọ́n ní àwọn ẹbí sọ wípé ó jalè. Ṣé lóòótọ́ ló jalè? Arábìnrin. Wọ́n sọ pé ó jalè. Nǹkan tí ó ṣẹlẹ̀ ni pé tó bá jókòó sí ibẹ̀ yẹn, ó máa ń bá àwọn ọmọ kékeré ṣeré ńbẹ̀. Okay. So ó ní kí ọmọ àbúrò mi kó lọ mú nǹkan nínú yàrá màmá ẹ̀ bíi sweet àti drink. Ọmọ yẹn ló òun fẹ́ jẹun àbí kankan. So the only thing tí wọ́n complain ni pé kò bá ti má sọ fún kó lọ mú lẹ́yìn màmá ẹ̀ pé since màmá ẹ̀ ti fún ní instruction pé kó má mú. Torí ọmọ yẹn sọ pé my mommy will beat me. So that was the only thing tó wà kí pé you shouldn't have given him the courage to go and take it. The order against his mother's wish. Okay. Ṣé nǹkan kínkínní yẹn? Bẹ́ẹ̀ni, that was all. Ó dà. Torí mo ń gbọ́ wípé àwọn ká sọ pé wọ́n ń sọ lórí afẹ́fẹ́ wípé wọ́n náwọn ẹbí sọ wípé ó jalè. There was nothing like that. Okay, ìyẹn kéré. Níbi tí ọ̀rọ̀ yìí ń lọ báyìí olùṣọ́, mo fẹ́ sọ àwọn òótọ́ ọ̀rọ̀ kan tó jáde nínú àwọn allegations wọ́n fi kàn yín. Ṣé lóòótọ́ ni pé ẹ lè jáde kúrò nílé? Mi ò lè jáde lé o. Òun ló decide pé òun fẹ́ lọ rí àwọn grandma o. Kí ni nǹkan tó ṣẹlẹ̀ láàrin ẹ̀yin méjèèjì kó tó kúrò nílé? Okay. Tope is a drug addict. Tope is a drug addict and me dey tètè mọ̀. Níwájú Ọlọ́run àtèyàn. Ìjẹ́ ẹlẹ́rìí fún nǹkan tẹ́ sọ. Mo ní videos mo dẹ̀ ní several times mo ní complaints mo ti sọ fáǹtì ẹ̀ rí àtàwọn kan. Then several times tó bá sákòlè there was one time tó sákòlè driver kábíyèsí bí báyìí àbúrò ló jẹ́ sí mọ́mì ẹ̀. Ọba Ẹlẹ́mọ̀rọ̀. Driver wọn àbúrò ló jẹ́ sí mọ́mì ẹ̀. There was a time tó pé ilé wọn ló padà sá lọ. Máyà gbọ́n ló wá pè mí bí. Tó bẹ̀rẹ̀ sí bẹ́ẹ̀ pé kí n má bínú pé ó wà lọ́dọ̀ àwọn because mo ti wà kiri. I was looking for her for like days. Ni mo tó wà. Wow. Okay. Ẹ sọ̀rọ̀ kan sí, ẹni she's a drug addict. Yeah, so nǹkan tó fi kúrò níbàyí gangan ni pé she has been doing this thing for the past 1 year and some months tèmi ti mọ̀ because we got to like 6 months later tó ti wà níbí tó ti wà pẹ̀lú mi kí tó mọ̀. So àtìgbà tí bá ti bá sọ̀rọ̀ pé nǹkan tó ń ṣe pé kò bójú mu kò dẹ̀ dá fún status church gẹ́gẹ́ bí position tó fẹ́ wà bí ìyàwó yeah pé kò make sense pé àwọn ọmọ kékeré dẹ̀kẹ̀dẹ̀ they always around you pé ó dìgbà tẹ́ pé àwọn parents bá bẹ̀ sí sá ní church nítorí títọ́ because she does it openly kò kí n gbé pamọ́ tó bá ti àìbẹ̀ kitchen bẹ́ẹ̀ àbí sitting bẹ́ẹ̀ ló máa dúró sí. And what type of drug? Kolos ọwọ́ ẹ̀ náà mo ti kọ́kọ́ rí for the first time in my life. Ìdẹ́sẹ̀ kan tó bò. The whole of this church knows àwọn ọ̀rẹ́ ẹ̀ mọ̀ because ìgbà tó lọ ṣiṣẹ́ ìgbà kan most of even àbúrò ẹ̀ kan tó wá láti Abẹ́òkúta tó jẹ́ Ọ̀ṣọ́bà gbogbo ọ̀nà máa ń pè mí tó máa ń complain. Ìgbésẹ̀ wo lẹ gbé gẹ́gẹ́ bí ẹni tí ẹ nífẹ̀ẹ́ sí nígbà tẹ́ mọ̀ pé ó ń ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn? Okay, nǹkan tó ṣẹlẹ̀ pé the truth about it ni pé mi ever mo lọ sí rehab rí because one mi lówó rehab then mi really ní agbára àti gbé lọ rehab ní time yẹn there was no money to that extent but then the only thing máa ṣe ni pé máa ń tẹ̀ láti bá sọ then I feel like she needs comforting and advice but then mo report ẹ̀ fún àwọn family pé ìkọ́ báyìí ló ṣe. Èwo náà àwọn family ẹ̀ nítorí like I said mo sọ fún àǹtí Ṣeun àǹtí ẹ̀ tó wá láti father side ẹ̀ Ọ̀ṣọ́bà then driver Ẹlẹ́mọ̀rọ̀ ẹ̀ tó jẹ́ ọ̀nkù ẹ̀ yẹn náà mọ̀. Okay, gẹ́gẹ́ bí ẹlẹ́rìí. Bẹ́ẹ̀. Okay, wọ́n sọ wípé nígbà tó kúrò ó lọ sí ọ̀dọ̀ ọ̀rẹ́ kan tó jẹ́ hairdresser. Báwo lẹ ṣe mẹ́ni yẹn? Kí ni ìbáṣepọ̀ tó wà láàrin àtẹ̀yìn àti hairdresser? Ìyẹn yẹn àti Tọ́pẹ́ yẹn sí hairdresser yẹn. Òun náà ló mú hairdresser wá síbí èmi ò mọ hairdresser rí tẹ́lẹ̀ gbà tó gbé bí tó ti gbé wá síbí àti ó bá fẹ́ ṣe òun hairdresser yẹn máa wá bá so ọjọ́ máa ń wà. Okay. And recently lónà fẹ́ máa kọ́ bí wọ́n ṣe act wọ́n fẹ́ mú wọ acting so òun ló mọ̀ so gbà tó lọ sí Pẹ̀rú as she told me pé òun lọ sí Pẹ̀rú but bóyá débẹ̀ kò débẹ̀ I don't really know because far she was okay she drove out herself ó dẹ̀ lọ mo dẹ̀ pé where are you ó lóun wà beggar what are you doing beggar ó ní pé mọ́tò tọ̀nà ó dẹ̀ ní pé òkè o tó bá ti di láàárọ̀ ra the going to Pẹ̀rú send 30,000 sí kó fi ra epo because ọwọ́ chairman church wà láti máa gba epo but ìgbà tó ń lọ lọ́jọ́ I could not take fuel so àárọ̀ ọjọ́ Monday mo send 30k sí kó lọ ra epo kó máa lọ sí Pẹ̀rú kò sọ fún kóun dé Pẹ̀rú ọ̀ntì alẹ́ ní Monday because mo ní tó bá ti débẹ̀ do a video I want to see you and your grandparents kò tẹ̀ sí so tí bá ti bí a ní wọ́n ti sùn ìgbà míì during the day time kò ní gbé kọ́ ó máa ní fóònù òun ti kú bla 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 èmi lè mọ̀ pé like several times tó ti sákùn lé that was her pattern. Ẹ má bínú àwọn ẹ sọ pé there are sometimes tí wọ́n ti sá kúrò nílé níbo ni ẹ rò pé wọ́n máa ń lọ àti pé kí ló máa ń ṣẹlẹ̀ tó fi máa ń kúrò nílé báwo lẹ dẹ̀ ṣe ń ṣe tó fi ń padà wálé. The first time tó kúrò nílé okay. mi ò mọ ibi tó lọ I was looking for her up and down then
mo á ṣàbèrè lọ́wọ́ mi, mo lọ police station kan. ẹ mọ̀ pé ẹ ti lọ report officially rí. Yeah, but wọn ọlọ́pàá tí mo rí bẹ́ẹ̀ tó jẹ́ church member, he was like kí n má kọ statement sílẹ̀. Okay. ètò ó jẹ́ celebrity pé àti position tèmi náà pé kì í ṣe fún ní some days pé ó ṣeé ṣe kó wálé pé tó bá ti wá wálé kí fóònù nọ́mbà ẹ̀ pé wọ́n attack. Okay. So ọjọ́ Sunday làbúrò ẹ̀kan náà tó ń gbé níbà ní ẹ wá pè mí pé ọ̀dọ̀ òun ló wà, and I got there, I saw her, lọ pé okay mo dẹ̀ mú lọ́lé, mo mú wálé lálẹ́ ọjọ́ yẹn, and I spoke to her, bá sọ̀rọ̀, there was no fight. ó tó ìgbà bí ẹ̀ mélòó láàrin ìgbà tí ẹ̀dọ̀ wà láàrin ọdún méjì àbí ẹ̀dọ̀ wà ó tó ẹ̀ mélòó tẹ́ rò pé wọ́n fi ìgbà kan kúrò nílé. Like 4 times. Wow, okay. ẹ jẹ́ ká tún ṣe báyìí. Ìbáṣepọ̀ wo ló wà láàrin ẹ̀yin àtẹni tó ń fẹ́ tẹ́lẹ̀ kẹ́yìn àti ẹ̀ tó bẹ̀rẹ̀ sí ní fẹ́ra? Mi ò mẹ́ni kankan tó fẹ́ tẹ́lẹ̀ rí, ṣé ó lè tó gbìgbà pé òun ti fẹ́ bọ̀bọ̀ kan rí, bọ̀bọ̀ yẹn máa ṣe yahoo pé ìgbà yẹn tó ń gbé ní Kòròdú bí bọ̀bọ̀ yẹn gbé mọ́tò òun sálọ or something, but me really were interested nínú conversation because my own conversation too when I wanted to tell her about my ex-wife ó yà ní pé ká má sọ kankan. Arákùnrin kan bọ́ta lórí àwọn ìkànnì tí wọ́n ti gbé àwọn ọ̀rọ̀ yìí jáde tó sọ wípé òun ni òun fẹ́ tẹ́lẹ̀, òjijì lòun kò gbọ́ wípé ẹ̀yin àti ẹ̀ ti dán fẹ́ra, pé ẹ dẹ̀ ṣiṣẹ́ fún òun, ẹ ṣe àwọn nǹkan kan fóun, ẹ gbàwó lọ́wọ́ òun. Báwo ni ìyẹn ṣe jẹ́? Please ẹ bá jẹ́ gbogbo èèyàn mọ̀ because you need to clear that. Honestly mi rí ẹni ṣiṣẹ́ fẹ́ anybody tó jẹ́ boyfriend tó pẹ́ bí mi anybody rí tó bá kó mọ́ mi kó wá síbí kó sọjọ́ tó yé òun like tí mo pray fún àti iṣẹ́ tí mo ṣe fún òun, mi ò rí anybody rí tó sọ pé òun boyfriend di Tọ́pẹ́, òun fún ààrẹ àdúrà ni mo ṣe fún, kò jù bẹ́ẹ̀ lọ, mi ò ṣiṣẹ́ fẹ́yàn kankan. Àti ẹni talẹni tó ti wá mú wá sọ́dọ̀ yín rí? Kò méyàn kankan wá sọ́dọ̀ mi pé kì í ṣiṣẹ́ fún wọn. So now you are telling all that ẹ fi ìgbà kankan mọ ọkùnrin kankan mọ rí? Àtọ̀. Kò dẹ̀ pé yín rí kó sọ wípé ẹni tí mò ń fẹ́ tẹ́lẹ̀ lélẹ̀? Never. Ẹnì kankan ò dẹ̀ talẹni tó introduce yín pé kẹ́ ṣiṣẹ́ fún, like tó introduce yín bóyá ọkùnrin tó introduce èèyàn sí mi pé kì í ṣiṣẹ́ fún? Yes. She has never. Kò introduce mi sẹ́yìn kankan rí. Though she always say that òun sọ fáwọn èèyàn pé olùṣọ́lọ́pọ̀ òun lábàá. The only person tí mo fi pé ó wá látọ̀dọ̀ ẹ̀ was one lady tó náà náà fẹ́ ṣe breast cancer surgery. Ẹ̀gbọ́n lady yẹn ló bá mi sọ̀rọ̀ láti Amẹ́ríkà pé òun gbọ́ pé ọ̀dọ̀ mi ni Tọ́pẹ́ ti kọ́kọ́ wá ṣe pé àkótó di pé ó lọ fún surgery tọ́lọ́dẹ̀ gbà kó sí mi ní Ọlọ́run ló ṣe gbogbo. So as she said how is it going to go, mo á ní pé kọ́kọ́ lọ hospital pé tó bá ti dé hospital anything tó bá come out láti hospital because I don't want to gamble with anybody's life. Go to the hospital, anything tó bá ti sọ bẹ́ẹ̀ tẹ́ bá ṣiṣẹ́ treatment hospital, let me now know, you can be praying for the person here or if there's a chance ẹ máa wá síbí báyìí. So and after few days lady yẹn kọ message mi pé olùṣọ́ pé àbúrò àbí ẹ̀gbọ́n mi kò ti kú. So wow, so sorry about that. Lórí surgery yẹn ẹ jẹ́ kí n lọ síbẹ̀. Ẹ má gbàgbé pé arábìnrin late Tope Osoba yìí náà wọ́n fi ìgbà kan ṣàwọn àìsàn kékeré kan sẹ́yìn tó dẹ̀ ní ṣe pẹ̀lú surgery. Àwọn èèyàn dá 30 million naira fún wọn gẹ́gẹ́ bí àwọn ọ̀rọ̀ tí wọ́n sọ, wọ́n ní wọ́n kówó yẹn fún yín tẹ́ fi kan church, ṣé lóòótọ́ ni? Àkọ́kọ́ sọ pé 30 million ta ló ní figure like evidence pé owó yẹn gangan pé 30 million. One, which account mi not send yes account ẹ̀ but ta ló ní the only thing tí mo mọ̀ ni pé people gave her money, somebody like my Kadenuga gave her money and it was a check, not into my account, to her account. Okay. So but do you have access to that money? No. I never had access to her money. Access sí owó ẹ̀rí kò dẹ̀ kó owó kankan fún yín láti kan church? No, because àwọn ọ̀pọ̀ tí wọ́n ń sọ ní àwọn ẹ̀rọ ní àwọn náà gbọ́ church yẹn léyìí I met up like 2 years ago. This church is going to be 20 years this year. So báwo ni wàá dé pé wẹ́ẹ̀ láti máa kan church? Ìpele wo ni church yìí wà nígbà tí arábìnrin Tọ́pẹ́ máa wọnú jọ? This church is complete now, like complete. Olùṣọ́ ẹ jẹ́ kí n bèrè ọ̀rọ̀ yìí, níbo ni mọ́tò Tọ́pẹ́ wà? Lexus 350. Òun ló drive ikọ̀ ìjáde ìgbà tó ń lọ. Fún ara ẹ̀? Bẹ́ẹ̀ni. Níbo ló sọ fún yín pé òun gbé mọ́tò yẹn lọ? Ìpẹ́rù ló ń lọ sẹ́ẹ̀. Tó dágbére fún yín? Bẹ́ẹ̀ni. Ẹ̀ẹ́dẹ̀ fojú kọ́ mọ́tò yẹn láti gbà yẹn mọ́? She left on a Sunday ọtí ìgbà tó padà wá sọ́dọ̀ ọ̀dọ̀ lady tó ń bá ṣe irun yẹn. Ìyẹn jẹ́ sáyẹn. Tálẹ̀ mọ̀mọ́ nípẹ̀rù? Lóhùn débẹ̀ rí. Débẹ̀ mother side ẹni. Mo débẹ̀ rí. Mọ̀nà pẹ̀lú bẹ́ẹ̀ ṣe wà? No, débẹ̀ rí. Because ìdí ni pé many times tí bá sọ pé this is your mother side, when are you going to go? Ó máa bẹ̀rẹ̀ wàhálà. Ilé ọ̀nà lúgà. Bẹ́ẹ̀ni, ó máa náà ọlọ́pàá mọ́mí òun. Pé ibẹ̀ lọ sí mọ́mí òun sí pé wọ́n fìyà jẹun àtọmọ kékeré wọn rọrùn skul wọn ṣe kí ni. Nígbà tó wá dágbére ìpẹ́rù fún yín kí lẹ́yìn wá sọ pẹ̀lú àwọn ọ̀rọ̀ tẹ́tù sọ? Mo ti like several times mo ti láti talk out of it pé kò sí kọ́ta máa ṣe pé if you want us to get married you cannot get married against your family's will. Pé so you have to still go and see them, then me I will go with you
because ó ti pẹ́ tó ti wà pẹ̀lú tí bá tẹ̀lé lọ sọ́rí lọ fàmí yàpẹ́ ẹ̀pẹ́ pé kọ́kọ́ lọ èmi àti ẹ̀jẹ̀ máa lọ later so bọ́ ìgbà tó máa lọ yẹn ọjọ́ Sunday tó máa lọ yẹn before that time she already told me that because the level of that kolo smoke yẹn has already really been dealing with am pé o kò really wọ́n sọ pé kíní yìí you have to find a way that you get out of this thing because it's affecting you, it's affecting me. ẹ jẹ́ kí n béèrè báyìí ẹ jọ níbi tẹ́ ẹ sọ̀rọ̀ dé yẹn pé oògùn olóró tẹ́ sọ pé wọ́n ń gbé lóra tó ń ṣàkóbá fún iṣẹ́ ìránṣẹ́ yín àti ìlera ti àwọn náà ìjẹ́ ẹbí kọ́kọ́ mọ̀ sí ìyẹn àwọn ẹbí ti yín kọ́kọ́ mọ̀ sí bí wọ́n ṣe kí nínú bẹ́ẹ̀ mo ní gbogbo church ló mọ̀ sẹ́ yàtọ̀ sí ìjọ. like tó yẹ pé ó wà nígbà yẹn ṣe ìta fi jókòó yẹn ti máa rí bẹ́ẹ̀ wasted like ìta fi jókòó síbẹ̀. kò dẹ̀ sẹ́ni tó ń bá wí. kò tí ń gbọ́sẹ̀. ó dà wọ́n ní àwọn ẹbí lè jáde wọ́n dàtọ̀ sí lára dàgbẹ́ sí lára ṣoríṣiríṣi ṣé lóòótọ́ ni. like in a real sense ní ayé tàwa yìí so possible kéèyàn in this kind of house ká tẹ sọ pé we are very very ungodly kò possible kéèyàn lọ gbé ìgbé jáde láti inú toilet kó wá dà léèyàn lórí kò ṣeé ṣe náà màdé ìdígbé létọ́ ń lo ṣáláńgá how possible is that and kò tọ́pẹ́ fún ara rẹ̀ if you know her the kind of person she is kì í ṣe èèyàn tó easy she is not a very calm person like that if she likes you she just likes you tó bá fẹ́ni tó bá jẹ́ o like wàhálà she is a very troublesome person. Olùṣọ́ kí ló gbé Tọ́pẹ́ dé police station ní Kòròdú àti ọ̀rọ̀ 50 million naira. mo mọ̀ pa 50 million naira kankan then mi mọ̀ pa 50 million naira kankan owó ẹ̀ ọ̀dọ́wọ́ mi rí sẹ́ when we were living together we give each other money normal we give each other money she bought gold for me she bought for herself eventually ó ta gold yẹn ó ta tèmi náà àjọ náà nù and there has never been a time tẹ́kọ̀ mo fi sí under duress pé you have to look for money no because ebi ò pàrọ̀ náà I had money that I was supposed to use for something èmi àtẹ náà lájọ náà. So ẹ má bínú ilé tó gbà ọ̀nà gbalé pé ọwọ́ ẹ̀dẹ̀dẹ̀ ti gba owó tó fi gbalé. àgbálẹ̀ ilé tó ń gbé tẹ́lẹ̀ ilé ọ̀nkọ̀ ẹ̀ ní ẹ̀yìn mọ́ṣáláṣí bẹ́ẹ̀ gbà tó dẹ̀ kó ń bẹ́ẹ̀ tó wá síbí ó sọ fún mi pé ọ̀nkọ̀ òun yẹn pé wọ́n rẹ́ǹtì ilé yẹn fún òun pé but ó dà pé ó ní certain amount tó yẹ pé wọ́n ní kó máa fáwọn káwọn fi wà ókè so after ìgbà tó wá síbí àtó ṣe sọ́jà she gave the uncle like 1 million naira. fún ara yes ló fún uncle yẹn ní 1 million naira owó kí ni fún wọn owó kí ló pè fún wọn. ó lóun fún wọn ni and after some while uncle yẹn náà tó sọ pé òun fẹ́ travel pé kó help lójú ẹ ló ti yára pé òun bá wọn sọ block wọn. kò dẹ̀ fi gbà kan gba flat rí. ok ẹ má bínú kí ló gbé dé police station. àárọ̀ ọjọ́ Tuesday yẹn látọ̀dọ̀ ọ̀rẹ́ yẹn àárọ̀ ọjọ́ Tuesday yẹn ni mọ́mì Kẹ́hìndé Ọ̀ṣọ́bà àwọn ní church kérúbù báyìí church wọn dàpọ̀ wà ọ̀nà Ṣàgámù àbí gbogbo ṣá so ọ ní mọ́mì yẹn ní káwọn máa bọ̀ màmá yẹn náà ti pè mí tẹ́lẹ̀ pé àwọn fẹ́ rí mi mo jẹ́ ní pé kò sí wàhálà ní last week mo ní kò sí wàhálà mà pé bí a tó bá di week yìí because it was around Friday last week náà lọ pè mí pé àwọn fẹ́ kárí ra wọn ní pé week ti lọ ọ̀rẹ́ di pé tó bá di week yìí pé màá wá bàjẹ́ máa yá so on Tuesday morning tẹ́lẹ̀ kọ́ máa bọ̀ mo ní kọ́ máa lọ pé èmi ò tí lè wá ní sípé because of church we have program in the church pé kò dẹ̀ sí mọ́tò lọ́wọ́ mi pé I will look for a way I will come to Ìkòròdú like maybe Wednesday or Thursday because intention wọn ni pé kó wá nígbà yẹn ti ní àwọn ti adopt because she told me wọ́n ti add sí family group wọn wọ́n ti introduce ẹ̀ sáwọn ọmọ tí wọ́n gbọ́n pé ẹ̀gbọ́n yín ni Tọ́pẹ́ o so wọ́n ní kó máa bọ̀ lọ́dọ̀ àwọn káwọn lè. ìjà yìí mọ ẹnìyẹn dáadáa. mi ò rí wọn ìbọn tó bá wọn sọ̀rọ̀ lórí fóònù. lórí fóònù ẹni nọ́mbà ẹnìyẹn lọ́wọ́. bẹ́ẹ̀ni ó dà. so àwọn lọ́nà kọ́ máa bọ̀ gbàtọ́ sọ ní kọ́ máa bọ̀ mo ní òkè kò sí problem pé kọ́ máa lọ so gbàtọ́ dẹ̀ ń lọ gbàtọ́ dé vi mo pè wọ́n mo pè because nọ́mbà ti tiẹ̀ kò lọ nọ́mbà ò lọ so mo á pe lady hairdresser yẹn wọ́n làwọn ti fẹ́ dé Third Mainland Bridge mo á ń gbọ́ tó ń sọ̀rọ̀ lábẹ́. lady hairdresser kan náà tó ń sunlé ẹ̀yẹn o. bẹ́ẹ̀ni ó jọ rẹ̀ tẹ̀sán pé òun ló mú wá síbí. wọ́n dọ̀ lọ ni. ok wọ́n dọ̀ lọ ni so mo á bí wọ́n làwọn ti fẹ́ dé Third Mainland Bridge so bá ní pòkè tó bá ṣe ń lọ pé ẹ jẹ́ kí n mọ̀ pé màá tún pè é padà so after a while a ṣe program lọ́wọ́ náà ni bàtà ṣe tán mo á pè bí pé wọn gbé kọ títí so mo kàn fún wọn lẹ̀ so bàtà ó di kọ́ bí around 7 látọ̀dọ̀ rẹ̀ àárọ̀ ọjọ́ Tuesday yẹn ni mọ́mì Kẹ́hìndé Ọ̀ṣọ́bà àwọn ní church kérúbù báyìí church wọn dàpọ̀ wà ọ̀nà Ṣàgámù àbí gbogbo ṣá so ọ ní mọ́mì yẹn ní káwọn máa bọ̀ màmá yẹn náà ti pè mí tẹ́lẹ̀ pé àwọn fẹ́ rí mi mo jẹ́ ní pé kò sí wàhálà ní last week mo ní kò sí wàhálà mà pé bí a tó bá di week yìí because it was around Friday last week náà lọ pè mí pé àwọn fẹ́ kárí ra wọn ní pé week ti lọ ọ̀rẹ́ di pé tó bá di week yìí pé màá wá bàjẹ́ máa yá so on Tuesday morning tẹ́lẹ̀ kọ́ máa bọ̀ mo ní kọ́ máa lọ pé èmi ò tí lè wá ní sípé because of church we have program in the church pé kò dẹ̀ sí mọ́tò lọ́wọ́ mi
I will look for way I will come to Ikorodu like maybe Wednesday or Thursday because intention wọn ni pé ó wá nígbà yẹn ti ní àwọn ti adopt because she told me wọ́n ti add sí family group wọn wọ́n ti introduce ẹ̀ sáwọn ọmọ tí wọ́n gbọ́n pé ẹ̀gbọ́n yín ni Tọ́pẹ́ o so wọ́n ní kó máa bọ̀ lọ́dọ̀ àwọn káwọn lè. ìjà yìí mọ ẹnìyẹn dáadáa. mi ò rí wọn ibọn mi ti bá wọn sọ̀rọ̀ lórí fóònù. lórí fóònù ẹni nọ́mbà ẹnìyẹn lọ́wọ́. bẹ́ẹ̀ ó dà. so àwọn lọ́nìkan máa bọ̀ gbàtọ́ sọ pé lọ́nìkan máa bọ̀ mo ní òkè kò sí problem pé kọ́ máa lọ so gbàtọ́ dẹ̀ ń lọ gbàtọ́ dé vi mo pè wọ́n mo pe because nọ́mbà ti tiẹ̀ kò lọ nọ́mbà ò lọ so wọ́n á pe lady hairdresser yẹn wọ́n làwọn ti fẹ́ dé third mainland bridge wọ́n á gbọ́ tó ń sọ̀rọ̀ lábẹ́. lady hairdresser kan náà tó ń sun ilé ẹ̀yẹn o. bẹ́ẹ̀ ni ó jọ ọ̀rẹ́ ìpẹ́tọ́ pé òun ló mú wá síbí. wọ́n jọ lọ ni. ok. wọ́n jọ lọ ni so wọ́n á bí wọ́n làwọn ti fẹ́ dé third mainland bridge so wọ́n á ní pé òkè tẹ́ bá ṣe ń lọ pé ẹ jẹ́ kí n mọ̀ pé màá tún pè yín padà so after a while a ṣe program lọ́wọ́ náà ni bàtà ṣe tán wọ́n á pè yé pé wọn ò gbé kọ́ títí so mo kàn fún wọn lẹ̀ so bàtà ó di pé around 7 yẹn mo rí tó post ògo tuntun so I was like okay pé no problem pé bóyá ti dé ibi tán lọ pé everything ma wà okay until òru tí mo gbọ́ bad news pé ó kú sí police station. ẹ má bínú wọ́n ní wọ́n kú sí police station. bẹ́ẹ̀ni. wọ́n pè yín wọ́n sọ bẹ́ẹ̀. ta ló pè yín. èèyàn kan ló pè mí random kọ̀ọ̀kan ló pè mí pé ó kú sí police station. police station ti bo. ní Ìkòròdú. ní Ìkòròdú. máa ní police station bẹ́ẹ̀ ni ẹnu òun mọ̀ bẹ̀ pé Ìkòròdú ni police station náà wà. ọ̀rọ̀ yìí tún ti bá bòmí yọ nítorí wọ́n ṣe sọ̀rọ̀ bí mo ṣe gbọ́ ọ̀rọ̀ police station kò sẹ́ni tó sọ̀rọ̀ pé police station ni ó kú sí. kódà ẹ jẹ́ ń ṣe báyìí báwo lọ̀rọ̀ project ṣe jẹ́ mo ṣe ń padà bọ̀ lórí ikú ẹ̀yẹn o. project. bẹ́ẹ̀ ni owó project. project wo. wọ́n ní wọ́n fún yín lówó fún project. ṣe project church. bẹ́ẹ̀ ni tiles pan. church ilé ti wà complete kí Tọ́pẹ́ kó débì. This is a complete church now. Kó tó débì báyìí Tọ́pẹ́ débì báyìí ní this should be a third harvest. Ìkórè kẹta tó yẹ kó ṣe tó yẹ kó wà lélẹ̀. Ìkórè méjì láti ṣe papọ̀. So church ti wà completed kí Tọ́pẹ́ tó débì rárá. kí tó lọ síbi ikú ẹ̀yẹn Tọ́pẹ́ sọ̀rọ̀ kan wọ́n ní wọ́n rape ẹ̀ nínú church wọ́n dẹ̀ fún ní poison water mu. èmi fi pé Tọ́pẹ́ ti kú nígbà láti bí ó máa pé 3 Sundays báyìí tó bá fihàn ní poison water tó bá fihàn poison water mi ò respect pé ó yẹ kó lọ ọjọ́ méjì èyí tó ṣe fi wá kú ní Tuesday yìí àbí poison water ó yàtọ̀ sí ọ̀fà náà ọ̀fà ó lè fi time sí poison water anything poisonous will kill you in 24 hours at most. ok ìjẹ́ ẹni tí wọ́n fẹ̀sùn kàn pé rape wọn yẹn ṣàlẹ̀ rẹ nìyẹn. pẹ̀lú ìlà ẹ bá bàbá. ok mo ń bọ̀ lórí yẹn ẹni tó sọ pé ó fún ní poison water mú ńkọ́ ṣé ni ẹ náà wà ń bí ọ̀dà à ń bọ̀ bẹ́ẹ̀ láìpẹ́ mo ń padà bọ̀ lórí ikú ẹ̀ yẹn báwo lẹ́yìn ṣe gbọ́n pókú. ọlọ́run mo sọ pé èèyàn kan ló pè mí randomly around after 12. lọ́sàn-án àbí lóru ẹni tó pè yín ọkùnrin àbóbìnrin. ọkùnrin ni láti mainland lẹ́ni ẹ ti pè mí. ìjẹ́ ní nọ́mbà ẹnìyẹn lọ́wọ́. random call ní sẹ́mi ní nọ́mbà ẹ̀ ní nọ́mbà mi sí. báwo lẹ́ni ẹ ṣe sọ pé òun ṣe jẹ́ sí. no ẹni ẹ kọ́ pè mí like àwọn tó ti mọ̀ mí ní mainland ni mo bí news ẹ̀ ṣe spread. ok ẹni ẹ kọ́ pè mí pé Ìtùnú ibo ló wà o ti gbọ́ mo ní mi ò gbọ́ kankan o kí ló ṣẹlẹ̀ ìyàwó ẹ̀ kọ́ mo ní ó wà pé kò sí nílé ibo ló lọ mo ní ó ti kò ní ilé láti bí some weeks o wáyé kó lè mo ní bẹ́ẹ̀ ni ó lọ sọ́dọ̀ àwọn parent ẹ̀ ní Ìpẹ́rù edo mo mọ̀ pé ó ń lọ sí Ìkòròdú láì pé ó ń lọ bí báyìí wọ́n dà pé ọ̀nà òun kú sí police station báwo ọ̀dọ̀ mọ́mí Kẹ́hìndé Ọ̀ṣọ́bà lọ́nà òun lọ bá lè dé police station. ó dà ẹ má bínú láti ìgbà tó ti kú yẹn ẹ jẹ́ pé ẹbí ẹ̀ kọ̀ọ̀kan. àmì ìpẹ́ bí ẹgbẹ́ kan ni mo pè bùrà Táíwò ìyẹn ìmọ̀ àti ẹ máa ń sọ̀rọ̀ bàbá tí mo pè yẹn ìyẹn bẹ̀rẹ̀ sí ń kí fún mi lórí fún pé kí n má bá wọn sọ̀rọ̀ fún òun fẹ́ bá mi sọ̀rọ̀ bàtà dé police station náà mo tún tààrà ti jẹ́ káwọn ọlọ́pàá pè kò gbà ó ṣàǹfààní àyà pé kíní kankan fún òun lẹ́jọ́ kankan bá mi rò. ẹ ti dé police station. Yeah, because ọdún kú sí police station so I want to destroy like what is going on because me anybody fún mi. police station ti bo lẹ lọ. ibi báyìí. ọ̀dọ̀ yín bíbá ẹ ò dẹ̀ mọ̀ police station tó kú sí ẹ̀yin kọ́ lọ sí àdúgbò. kọ́ lọ sí bíbá torí ẹ mọ̀ pé ẹni yẹn tó pè mí nígbà wà á pé ìfà àtẹni yẹn sọ pé kí n kó n lé mo ní mi ṣe máa kó n lé kí n ṣe kọ́kọ́ fẹ́ anybody náà nígbà pé kí n sá lọ mo ní mi lè sá lọ pé ó bẹ́ẹ̀ kíkú lọ sí station láàárọ̀ dọ́kítà. lórí ọ̀rọ̀ police station náà ni mo ṣe wà nínú ọ̀rọ̀ tí wọ́n ní Tọ́pẹ́ sọ wọ́n ní ìgbà tó ń gbé kúrò lájà ó náà sọ pé wọ́n fẹ́ lọ pa òun títí débi wípé àwọn lasma fi dá mọ́tò yẹn dúró tó ń fi sáàchì ẹ̀
tó fi di pé wọ́n náwọn méjì kan wọ sùtánà tó di pé ó ṣàǹsọ pọ́n fẹ́ lọ pa àwọn báwo làárín yẹn ṣe jẹ́. like I said mi sí pẹ̀lú wọn mi mọ bí wọ́n ṣe jẹ́ mi rí wọn gbàtàn lọ mi tẹ̀mọ́ bẹ́ẹ̀ níbọ̀ nínú wọn sùtánà èmi gan mo ṣe ń gbọ́ fídíò ẹ̀ pé sùtánà ni Tọ́pẹ́ wà tí Déjì tó ṣe irun yẹn mi mọ bí ọwọ́ sí mi máa ṣọ́ tọ́wọ̀ because gbàtàn lọ it was just on the phone mo ti bá wọn sùtánà ti dé tọ́ ní language and that was the end ìgbà tí mo pè wọn gbé kọ́. Olùṣọ́ ẹ jẹ́ ìbéèrè lọ́wọ́ yín níbo làwọn ẹrù ẹ wà. Àwọn aṣọ ẹ wà nílé lọ́dọ̀ yín bíbá. bẹ́ẹ̀ ni kò dẹ̀ sí nǹkan kan tó ṣe. kò sẹ́yìn tó ṣe iPhone yẹn gan tó ti bàjẹ́ is inside because phone tó wà lọ́wọ́ ẹ̀ báyìí is my own phone. ó dà wọ́n ní lórí fóònù tẹ́ ẹ dín yẹn ẹ ti gbé mi fò díẹ̀ bẹ́ẹ̀ ni wọ́n ní ẹ ní access sí fóònù ẹ̀ débi wípé ọ̀rọ̀ DP kò ṣe DP báwo nìyẹn ṣe jẹ́. mi ní access sí phone yẹn àgbà tí mo ti fún yẹn Samsung phone yẹn ló ti change gbogbo password everything mi dẹ̀ ever bí pé kí ni password phone yìí àbí whatever a kì í wo phone ara wa mi mọ̀ nǹkan tó ń tẹ̀lé orí phone yẹn nǹkan tó ń tẹ̀lé orí phone so we don't check each other's phone. ok ẹni fóònù yẹn wà nílé báyìí. yeah the iPhone. ok kí ló ṣe tó fi wà nílé tí ò fi lò. screen ẹ̀ ti bàjẹ́. ló fi wà nílé. ó wà ní à ń bẹ̀. ó dà pé a rí fídíò kan níbi tó dà pé bóyá ó stood down ni o bóyá ó kúnlẹ̀ ni o báwo nìyẹn ṣe jẹ́ náà. kò stood down kí ni kólóòsì yẹn ni. and have you ever for once bully her. never mi ti sọ fún Tọ́pẹ́ pé you are stupid like kò tí ì jábọ́ lẹ́nu mi sí rí báyìí. ẹ̀ẹ́dẹ̀dọ̀ jàre tó bí pé bóyá ẹ pariwo mọ́ra yín tó bí pé bóyá ó mú violence dání. kò tí ì ṣẹlẹ̀ the first time she wanted to act violent I told her that if God is existing I will never use this my hand to touch you. ọ̀rọ̀ ṣọ́ọ̀bù kò ṣe ṣọ́ọ̀bù báwo nìyẹn náà ṣe jẹ́. ṣọ́ọ̀bù ẹ̀ wà bẹ́ẹ̀ àbí ṣọ́ọ̀bù èwo. ṣọ́ọ̀bù tí wọ́n sọ pé ó kọ́ sí church. kò kọ́ ṣọ́ọ̀bù sí church Tọ́pẹ́ kọ́ kọ̀ọ̀kan síbí báyìí church ti wà made kí Tọ́pẹ́ tó débi. ṣọ́ọ̀bù bo ló ti wá ń ta toast bread. ìta gate ló máa gbé sórí table àti canopy. sẹ́yìn lẹni kọ́ bẹ̀rẹ̀ business ni. Tọ́pẹ́ is a jackie let me call it that way she likes to do many things. jack of all trades. yeah she likes to do many things. ẹ bá lọ wo àwọn post ẹ̀ kọ̀ọ̀kan ẹ ti rí tó ṣe comforters apparel comforters spiritual kìnìkan comforters cake comforters travel comforters you know she just like to be doing all business. you cannot be everywhere. ìkànnì máa mú òòlì ìwọ̀n bá ní ṣe o fẹ́ forí àníyàn gbogbo ni anything that is bringing money ní sùúrù so èmi kọ́ mo ní kó máa ṣe toast bread in fact if it were to be me I don't like the fact that she wants to be doing toast bread but she says she likes it you know she will give a package gbogbo toast máa ṣe wà bẹ́ẹ̀ and she does it she gets order from people too outside the church like she gets order from people from around the area so dem máa ń ṣe delivery fún wọn. okay ọ̀rọ̀ yìí ó gbẹnu tán o ó gbẹnu tán èèyàn mi o Olùṣọ́ ẹ jẹ́ àtúnṣe báyìí lórí kidney àbí ṣe cancer ni ó dà lórí àìsàn cancer yẹn kí ni báwo ni àárín yẹn ṣe jẹ́ báwo ló ṣe bẹ̀rẹ̀ báwo ló ṣe lọ kí ni ipa tẹ́ ẹ kó gẹ́gẹ́ bí ẹni tẹ́ nífẹ̀ẹ́ sí. ok mi ò mọ kankan pa bí cancer yẹn ṣe bẹ̀rẹ̀ where we met lẹ́yìn tá a ṣiṣẹ́ tán ló sọ fún mi pé òun ní tí mo ṣe iṣẹ́ ìràpadà fún níbí báyìí so ó wá ní òun ní surgery tó ń fẹ́ ṣe ní hospital pé cancer bla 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 ó yẹ sọ ẹ̀rù bá mi pé cancer kẹ you have cancer ló wá ní ẹ pé wọ́n ti diagnose òun fún cancer pé in fact mo máa lọ fún surgery very soon I prayed for her that Ọlọ́run máa gba gbogbo so ọjọ́ tó máa lọ sí kìnìún yẹn in fact ó sì kọ́kọ́ lọ ṣe skit pẹ̀lú bàbá ẹlẹ́yin àbí bàbá ẹlẹ́dìí ẹ̀dọ̀ lọ́wọ́ pé tó máa ń wá agbádá báyìí tó máa ń gbé ẹyin dání ó sì kọ́kọ́ lọ ṣe skit pẹ̀lú ẹ̀ láàárọ̀ ọjọ́ yẹn ìgbà tó dé ní ìrọ̀lẹ́ ìyẹn Wàsíù o bọ́dà Wàsíù ìgbà tó dé ní ìrọ̀lẹ́ láti wá prepare láti máa lọ sí evercare ó ti ṣe everything I just took let me say I follow that day the hospital yeah okay. Because you know ọ̀dọ̀ mi ló sùn mọ́jú before that day so ó sọ pé kí tẹ̀lé òun like mo jẹ́ pé kò ní make sense pé kó wà dà pé mo kàn neglect ẹ̀ àbí mo kàn jálẹ̀ pé kí n so I took her there with my sister we went with my sister's car but mọ́tò yẹn wá ní ó dákú sí other side ibi mọ̀lẹ́tẹ̀ kò jìnnà sí police station yẹn ìbẹ̀rẹ̀ gbogbo mọ́tò yẹn dákú sí lálẹ́ ní kò bí 10 so àwa láti pe cab so cab yẹn ló bá gbé wa lọ máa pe àwọn yẹn pé kọ́ wá bá tó mọ́tò yẹn kó bẹ̀ àpè cab yẹn wá gbé wa dé evercare so ó dẹ̀ wọlé ó lọ́ọ̀gì ààrẹ yẹn àbí wà mí ta yẹn then I was just there like a week like at least pé ẹ ṣáà no there's nothing that be like mo stand for àbí kankan so gbàtó dẹ̀ wọlé mi dẹ̀ kó mi ẹ̀ so I called her from there ibẹ̀ sí gbèrè alpha so the next day ọ̀tọ̀ they talk carry out the operation and surgery yẹn they collected her phone from her pé kó lè sùn àbí kankan so àwọn àǹtí ẹ̀ ọ̀dà kan mú fóònù yẹn lọlé so èmi gan ní fóònù tó bàjẹ́ àbí. no ó ti kọ́kọ́ lo fóònù kan tẹ́lẹ̀ okay so èmi gan rí bí reach ẹ̀ so gbà tí mo kàn rí pé àbúrò mi tó wà lamẹ́ríkà kọ́ message mi pé your girlfriend has been calling me pé
she said you call her on this number ó gba fóònù kan náà àwọn cleaner yẹn mo á pè so gbàtí àbúrò nǹkan mẹ́sìn mo pa ibo lẹ ti pàdé because òun àti èèyàn ti sọ̀rọ̀ mi mọ bó ṣe rí kọ́ńtàtì àbúrò mi lórí Instagram so ó ṣáà mẹ́sẹ̀jì so mo ṣáà pè wọ́n á pé wọ́n ti mú fóònù wọn lọ sí ilé pé bọ̀tọ̀ wọn ti sọ fún wọn pé kọ́ bá wọn mú wa padà bla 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 so after then I went to see her like 2 times and they discharge her àdẹ̀wálé. lẹ́yìn ìgbà yẹn lára ti wá yá kò dẹ̀ sí ọ̀rọ̀ wàhálà kankan mọ́. ìgbà tó wálé wọ́n táyà apá ẹ̀ báyìí apá bíbáyìí bíbáyìí ni wọ́n ti ṣe sọ́jú yẹn pàtì so wọ́n táyà apá yẹn so ìgbà tó wálé ó máa lọ fún clean up àti check up I take her there every time so tough checking so the last time ta lọ doctor sọ pé she's fine that there's no more residual whatever that was in English èmi jókòó síta so òun ló jáde tó sọ fún pọ́n ní òun wà òkè pé there's no need for chemotherapy so and we left that was. wọ́n ní sọ pé kó má bímọ nítorí oògùn tó ń lò ṣùgbọ́n ọ̀pẹ fún lóyún. wọ́n ní wọ́n advice pé kó má lóyún for 5 years or 4 years torí oògùn àti chemotherapy but ó sọ pé òun bá doctor yẹn sọ pé doctor yẹn ní pé since there is no chemotherapy since there is no because if she was doing chemo pé kò ní lè lóyún so but since there is no chemotherapy that if she is completely healed like tó bá ti wà ókè pé no problem. ẹ̀yin dẹ̀ ààrẹ dẹ̀ ti yá. she was 100% fine the only problem she had is that drug that's the only thing she took it excess every day like if you see her you'll be devastated. I can show you videos now but I don't want it to be on the I can show you personally. I understand. gbogbo àwọn ẹ̀sùn tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn jáde sọ̀rọ̀ nípa ìgbà kan àtẹni tó náà wà l'Abuja. I don't know any of them. I feel like anybody tó bá náà ní evidence what I think is they should go to the police station tender the evidence if it's incriminating let them come and take me. I did not do anything to her like I have never ever touched or made Tope. She likes to cry a lot which I feel like is because of that drug because she cries to the point that I do prayer inside this room I ask for good things why are you crying to spoil every atmosphere. ẹ sọ̀rọ̀ kan ẹni she cried to light. No, she likes to cry a lot. She likes to cry a lot. Wow. Like she cries on a ìjẹ́ ìgbà kan pé jókòó pé kí ló lè máa palẹ̀kùn because àwọn kan tún sọ wípé wọ́n ní depression. This my worker James he can testify this is my welder he can testify I have spoken to her to a point that I busted it to cry the first time my dad asked about her for me like what's happening blah, blah. I wanted to talk I busted it to cry because I truly love Tope I so much like her but that thing makes me mad it makes me like me killing every life. ṣé lóòótọ́ ló ní miscarriage. Yeah. ìdẹ́n ṣe pé bóyá bullying ló lead sí. Never no like this whole bullying Tope does like mini party here almost every time mini party ló máa ṣe ń bí tó máa dáná tó máa tó abọ́ sílẹ̀ fún gbogbo àwọn all of them she likes to vibe but kìíní yẹn nìkan ni manager tó ń bá ṣiṣẹ́ tẹ́lẹ̀ there was a time manager had to call me ní ìmọ̀ bẹ́ẹ̀ máa mọ bọ́ọ̀ kò tẹ̀ ní ìgbìdá kọ́ ẹ̀ manager he had to call me one day pé bó mo wà olùsọ pé bó lè àmúni mo wà ní church tó ní kí n máa lọ sókè pé Tope ṣe láì pé bóyá wà lórí live pé dóò bọ́ bẹ́ẹ̀ ní access sí page ẹ̀ báyìí kóhun ti shut down live ẹ̀ kankan pé ó ṣe láì pé then Jones lórí live pé kò make sense. ó ń ṣe kí ni. ó ti yá ẹ̀ ó ń Jones. ẹ sọ pé Yorùbá yẹn ọgọ́ èmi ò gbọ́. ó ń Jones lórí live ó ṣe Yorùbá ó ń Jones ó ti smoke. ó yé mi ó ti lọ. a nínú àwọn ẹ̀sùn tó ń fi kàn yín wọ́n ní pé ẹ̀yin fúnra yín ẹ̀ ń mugbó ṣé lóòótọ́ ni. wẹ́ kò sẹ́ni tó ṣe èwe rí kò sẹ́ni tó ṣe ọmọ kékeré rí nǹkan tí mo kàn lè sọ ni pé níbi almost 20 years ago nígbà tipẹ́tipẹ́ ta kéré láti sọ pé àṣẹ kọ́nà tó gba àkóso ayé wa pé a ṣe ìgboro dẹ̀kẹ̀rẹ́ kò sí nǹkan tẹ́yìn ò kì í ṣe nígboro Ọlọ́run ló rà wá padà mi ò ṣe nǹkan kan presently and òun náà dẹ̀kẹ̀rẹ́ torí ẹ̀mí ṣe máa ń bá sọ pé nǹkan tó ń ṣe yìí pé kò lè fún ní èrè kankan ju ìdààmú lọ pé kó stop ẹ̀ tí bá dẹ̀ ti sọ fún ó máa fi bínú sákòó lé ní asálọ tí màmá wa káàkiri. Bíbélì sọ̀rọ̀ kan pé ká wádìí ohun gbogbo dájú ká di eléyìí tó jẹ́ òtítọ́ mú nínú ẹ̀. Mo máa tẹ̀síwájú nínú ìwádìí mi ẹni tí wọ́n fẹ̀sùn kàn wípé ó fipá bá wọn lò pọ̀ a máa gbọ́rọ̀ lẹ́nu ẹ̀ ẹni tí wọ́n fẹ̀sùn kàn wípé ó fún wọn ní omi májèlé mu a máa gbọ́rọ̀ lẹ́nu ẹ̀. Ẹ pẹ̀lẹ́ sà ẹ bá dárúkọ yín. Orúkọ mi ni Superior Senior Leader Adeosun James. Báwo lẹ ṣe jẹ́ ní ìjọ Oníbọ̀rẹ̀? I'm a church worker. Ìṣe Olúwa ní in church. Okay. And ìjẹ́ ìmọ̀ arábìnrin tí wọ́n pè ní Tope Osoba tó dolóògbé. Yes, mo mọ̀ wọ́n.
báwo lẹ ṣe mọ̀ wọ́n sí nínú ìjọ yìí? Mo mọ̀ wọ́n bí àfẹ́sọ́nà sí ọ̀gá mi ó jẹ́ Olosho. Okay. Yes. Báwo lọ̀rọ̀ poison water ṣe jẹ́ láàrin ẹ̀yin àti arábìnrin yìí? Mi ò fìgbà kankan fún wọn ní omi kan báyìí náà at all. Most of the time wọ́n wá church gan Sundays máa wá sí church. Bí a ṣe morning service wọn kì í wá sí morning service. So àwọn nìkan la ṣe morning service in church. Ẹ fún wọn lómi rí? At all, at all. Báwo ni ẹ fún wọn ní poison water? Ó wà káàkiri gbogbo social media. No. Mi ò fún wọn lómi kankan. Tó bá ní ẹ̀rí ńkọ́? Ṣé kọ́mẹ́ntì ọ̀jáde? Ok, kò sí problem. Ẹ ṣé. Thank you, sir. Ẹ pẹ̀lẹ́ sà. Ẹ bá ara orúkọ yín. Olúwa pẹ̀lú mi. Ẹ jẹ́ ọmọ arábìnrin Temitope bàbá wa pẹ̀lú mi. Bẹ́ẹ̀ mo máa ń sọ. Báwo lẹ ṣe mọ̀ wọ́n sí? Ẹ bá sọ̀rọ̀ sókè. Wọ́n jẹ́ àfẹ́sọ́nà olùṣọ́ àgùntàn wọ́n jẹ́ ọ̀gá mi. Ok. Wọ́n fẹ̀sùn kàn yín lórí afẹ́fẹ́, wọ́n ní ẹ fipá bá wọn lò pọ̀. Báwo ló ṣe ṣẹlẹ̀? Èmi ò fi pé ọba wọn lọ́wọ́ ju ìṣẹ̀pọ̀ kankan. Torí pé ìgbà mi tí tábàjọ wà ní lọ́dọ̀ wọn. Èmi fún mi mo mọ̀ kó ní kí ṣe pé tábà ti gbé ọjà wọn tán. Èmi fún mi máa mú wọn kó ní kí ṣe pé òkè tán kó bẹ́ẹ̀ kan lọ sùn sí ilẹ̀ ẹlẹ́gàn gbà mí. Ẹni sọ̀rọ̀ kan nísìnyí. Ẹni tó bá ti gbé ọjà wọn tán, ọjà kí náà ń tà? Tábà ti gba lẹ́wù wọn yóò tán. Torí ìgbà mi tábà ti gbé lẹ́wù tó yẹ pé kò sẹ́ni bọ́dọ̀ ó dà wọn lè control ara wọn rárá. Ẹ sà, àtọjà àti level kò fi kankan yé mi. Mo fẹ́ kẹ́ là á. Kí ni nǹkan tó ṣẹlẹ̀? Gọ́dọ̀ yẹn pé tábà ti gba torí wọ́n pe kíní ẹ̀ ní báwọn ṣe lè protect drug tábà ti gbà báyìí kódà wọn ní anything ibi tán bá dúró sí báyìí èmi fún àmọ́ ṣe fọ́ sí wọn pókè ẹ̀kọ́ mi kódà gbà mí gan wọ́n lè yọ owó ẹ̀ṣẹ̀ tì mí pé kí ló ṣẹlẹ̀ wọ́n ní àkókè ẹ̀kọ́ ibi tẹ wà pé báwọn yẹn bá ń bọ̀ láti ta tán bá rí ń bẹ̀ ṣe wà pẹ̀lú bẹ́ẹ̀ tún jẹ́ olórúkọ tó báwo lè fẹ́ ká máa fíl kódà gbà mí gan ó lè jìjà láàrin màá tiwọn máa kọ́ fún wọn kalẹ̀ pé. Ẹ̀ẹ́dẹ̀ fìgbà kan wà pẹ̀lú wọn ní a secret place rí. rárá lẹ́yìn pé iṣẹ́ tàbájọ wà náà. Kò tán bá gbé ẹ̀rí bá gbé kọ́. kọ́lọ́ mẹ́rin wọn jáde ibi tí wọ́n ti mọ̀ kọ́ńtà ìgbà. Kò sí nǹkan kan tó dà yín pọ̀. rárá. Ẹ̀ẹ́dẹ̀ fìgbà kankan ń pè wọ́n lẹ́yìn àbọ̀ ń pè yín lẹ́yìn. rárá. Ok, ní ṣaláì má gbọ́rọ̀ lẹ́nu ìkan nínú àwọn ọmọ ìjọ CCC Oníbuọrẹ Cathedral gẹ́gẹ́ bí ẹlẹ́rìí tó rí dáadáa. Let me do it this way. Ẹ bá dárúkọ yín mà. I am least suppressing elder sister Sheyi for me. Okay, your position in this church? I am the chairperson of this church. The parochial committee. The parochial committee. Fantastic. Please tell us, what is your encounter with late Tope Osoba? I met her in 2024 when she came here after the surgery, and of course I knew her as someone who was having a relationship with my shepherd. Of course, for me, I have a relationship with everybody. I'm just friendly with anybody, and that was how I met her. As the chairperson of the church? Yes, so I just greet her, and then she just say, sis, I'll say hello. We just greet ourselves, and of course later on, it was earlier this year, I started hearing about the issue of the drugs she was taking, and I was like, I've never seen her before take it, until a particular day I was coming upstairs to my senior shepherd's, that's our top shepherd's living room. I needed to pick up something. I think I dropped my charger there, and then I met her at the staircase, and I was like, what's happening? I saw a little boy holding her, and I said, where are you taking her to? He said, she wants to go out. And I said, sis, where are you going to? The way she started talking, her tongue were twisted together, and I knew that something was wrong. So at that point in time, I just called. I saw an elderly woman coming, like an elder person, older than the boy, and I said, please, can you go and call me her husband? Because I cannot allow her go downstairs this way. Service was ongoing. It was a Sunday. And I said, I can't allow her go down. I don't know what's wrong with her. Why is she talking like this? So they went downstairs, and I told her, go back upstairs. Go back to your apartment. I followed her. She got to the door. She was knocking on the door. And I was like, is the door locked? Open the door. Is somebody there? She said, I don't know. The talking wasn't normal. And I'm like, something is really wrong. Somewhere. And then before I knew it, one of the church workers came upstairs and said, that's how we manage it. I said, manage what? What do you manage? And the guy just said, ma, that's how we manage it. I said, no. So I went downstairs. I saw my shepherd. I told him, and he was devastated. I saw one of my shepherd's younger sister, and I told her, and she said, that's what they've also been facing.
aside that, she's a wonderful person. She's friendly. She loves to be around children. She loves to be around everybody. That's the only but. Wow. From what you said, let me ask this question, ma. Do you report this issue officially to the parochial committee of this church to take it up, or have the parochial committee summoned the shepherd regards to this experience you have with her? I didn't report the deceased issue to the parochial committee, and that's because the church worker who I had an encounter with told me that's how they've been managing it. So I wanted to believe that the shepherd had it under control. Being the shepherd's wife, I don't think it's be in my position to go and report the shepherd's fiancé to the parochial committee. And when I told the shepherd, he also said it's under control, but he's working on it and making sure that she gets healed over time. Okay. Were you aware that she was sent away from the church by the families? They split on her? That's never happened. Onibore is a family church. It's a friendly church. Onibore is a family church and a friendly church. And after her death, because I had to ask the shepherd that, I still saw her 3 weeks ago, and he said that was the day she left the church premises. I was going home. Let her not drop me again. She dropped me at the bus stop. She said she was going out. That was what she said. I was going home. The service was not yet over. I needed to get home. And I saw her driving towards the bus stop. And I said, sis, can you drop me at the junction? And she said, okay, I should hop in. And I hopped in. I got to the bus stop. I alighted. And that was okay. As the chairperson of this church, this is Onibore Cathedral, I think you should be able to defend this. Tope said to people that the shepherd collected money from him to build CCC Onibore Cathedral. As the chairperson of this church, who built this church? Sir, please, with all due respect, as much as she is dead, I really don't think that kind of statement should have come from her mouth. In 2016, we built the Sunday school. In 2017, 2018, we tiled inside the church. We needed to cut costs from painting, and we tiled inside the church. I also remember that year, if not 2018, within a week, the week of the harvest, we changed the altar structure. We had to change the walls of the altar and made it into this marble glass. Okay. She was not in the picture at that point in time. She has never donated any money to the not church one building? naira, even to the harvest. She did not give us 1 naira for all the harvest that we had conducted from 2024 when she had the first harvest. 2024 was even the year she did the Thanksgiving for her cancer. That all the people she invited came. If you go on our page, you will see it where she was dancing and everything. Not 1 naira. She didn't buy cow. She didn't buy rice. She didn't buy groundnut oil. I have the details. I have records of everyone who donates and who buys things from the inception that I've been in this church. So this is like my 10th year in this church. In this church? Yes. So the church is going to be 20 this year. So from the inception of this church, I know people would donate off in my head without even looking at book or records. From chairperson to Yajo? No, not at all. It's not it. So that's just it. tó èèyàn mi nílé ọ̀rọ̀ náà òun láti gbọ́ yẹn tí ọkọ Tope Osoba tí wọ́n sọ mo rò pé ti ju ohun tẹ́yìn rò sábàlá àríwísí. I feel like saying more, but then Sherry, most of the time public sympathy nígbà míì kò ní jẹ́ ká mọ èyí tó jẹ́ òótọ́ ọ̀rọ̀ gangan àti ká fi lè mú òdodo ká fi lè rí òdodo gangan. Sympathy. Okay, for the case of Mr. P àti Okoye's family, everybody is pointing blame at Jude, which is ẹ̀gbọ́n wọn. Even Henry tó jẹ́ ẹ̀gbọ́n Jude gan jáde, on point blame at Jude, pé Jude ṣèyàn gidi. Ẹ gbádùn mi bí? Nígbà tí Very Dark Man ó jáde, Very Dark Man ó bẹ̀rẹ̀ sí ní sọ àwọn nǹkan míì tó yẹ pé ó jẹ́ ká mọ̀ wípé òun ò like emotion rárá. Pé emotion yẹn pé no, ẹja sọ̀rọ̀ níbi tí òótọ́ ọ̀rọ̀ wà. Now, àwọn èèyàn ó ti mọ bèrè pé so kí wá ní nǹkan tó ń try láti sọ. Nǹkan tẹ́mi ń try láti sọ lélẹ́yìí pé most of the time, I'm not saying that the story of Okoye's family, pé it is true, or what Very Dark Man is saying is true. I'm not saying that. But what I'm trying to say is that most of the time, emotion man overplay gbogbo nǹkan tó máa ń ṣẹlẹ̀ ńgbà míì. Tó yẹ pé àwọn èèyàn wà níwádìí òdodo dájú ká lè di ohun tó ń jẹ́ òtítọ́ ká lè dì mú. Ṣé òótọ́ ọ̀rọ̀ wa ni ọkọ Tope Osoba ń sọ bíbáyìí àbí bó wa ni? Èmi ò mọ̀ yẹn.
àwọn family náà sọ̀rọ̀ tẹ́yìn náà gbọ́rọ̀ tí wọ́n sọ ń bẹ̀. Ṣùgbọ́n ṣẹ́rí, the thing tèmi máa sọ òun ni wípé má para rẹ. See, the family, friends, lovers, a celebrity, they will they will cry, they will mourn, they will want to know kí ló ṣẹlẹ̀, kíní kan, but tó bá yá gbogbo ẹ̀ máa die down. Ẹni tó ti lọ ti lọ. Ta ló lose? I'm not saying that anybody lose. I'm just talking about something. For example, wọ́n ní kó lọ tọwọ́ bọná. Bóyá ọmọ mi ẹ̀nà ní kó lọ tọwọ́ bọná, wọ́n á ní pé máa lọ tọwọ́ bọná. To prove, to show kíní kan, ó wá lọ tọwọ́ bọná, ọ̀gbẹ́ni, ó lọ tọwọ́ bọ iná yẹn. Ìwọ ni wàá jẹ ìrora rẹ̀. Wọ́n máa ní sorry, wọ́n máa take ẹ lọ hospital, wọ́n máa ṣe kíní kan. Flesh yẹn ni ó jẹ ìrora rẹ̀. Níbi táwọn èèyàn bá ti ń sùn, ìwọ ó sì mú jí tí ó sì mọ jẹ ìrora. So what am I saying is this? We need to protect ourselves and we need to love ourselves. This woman faced a lot of things. Though ọkọ sọ pé òun máa ń sọ fún Tope Osoba lórí àwọn different things. Àwọn ò mọ̀ pé bí ọ̀rọ̀ oyún tó wálẹ̀ yẹn ṣe jẹ́ pé of course ó lè jẹ́ pé bóyá igbó tán máa ń fà ni àbí kíní kan whatever it is. This should be and serves as a lesson to everyone. Me, I will not just see things online and just feel like it's a normal thing for someone to just laugh. Whatever that comes online, you must learn something big, not something kekere, big from it. There is always lesson to learn in any and every situation. So you must wise up and learn from things that is happening. Be sensitive. We need to be sensitive. We need to be sensitive. Bó ṣe dùn mí tó dùn àwọn èèyàn tó lórí ọ̀rọ̀ Tope Osoba. Still, it is well. Then I remember something. Gbogbo àwọn tó ń mu igbó tó ń fagbó, wọ́n ń sọ fún ẹ wípé má fagbó mọ́, má ṣe kinní kan. Gbogbo ọ̀rọ̀ tí mò ń sọ ẹ̀ kò relate mọ́. As I'm just receiving the inspiration, that's why I'm saying this. So this message might be for someone also watching this. I'm not even as of now gonna say mi ò sọ̀rọ̀ Tope Osoba mọ́, but as the inspiration is coming, ni mo ṣe ń sọ̀rọ̀. Wọ́n sọ fún ẹ wípé kó stop láti máa fagbó, láti máa mọtí. Òun sọ fún wọn pé kí ló kàn wọ́n. I own my life. I can do anything that I feel like doing. Yes, you own your life and you can do anything that you feel like doing. But ọ̀gbẹ́ni tí nǹkan yẹn bá dé tó bá dojú gógó tó bẹ̀rẹ̀ sí ní affect ẹ. Àwọn tó ń sọ pé kó má ṣe kíní yẹn tán help ẹ yẹn, that you are feeling that yes, you have your own life to live. See, let me tell you something. They will only come to you and say sorry. Ìwọ ni wàá jẹ ìrora tó pọ̀ jù ńbẹ̀. Oníyà ni ó jẹ tó pọ̀ ńbẹ̀, ìwọ ó ní wàá jẹ tó pọ̀ ńbẹ̀. Why not just listen? Why not just do the right thing? Why not just be the good person you're supposed to be? Gbádùn mi. Just do the right thing and be yourself. Ẹni tó kú, ó ti lọ o. Ó ti lọ nìyẹn o. Ìwọ tó wà láyé, ó ní kó tó ìwà ẹ pa. Tún èrò ara ẹ pa. And do the right thing. I just feel like talking about this. Kò relate mọ́ ikú Tope Osoba. I just feel like fún wa ní ọ̀rọ̀ ìyànjú. Because we need to learn from things that is happening around us. Ìṣe pé káàkà máa wò for entertainment purpose. Àwọn ẹni pé okay, mo ti gbọ́ for information ni, update ni. Yeah, mo sọ fún yín tẹ́lẹ̀ nígbà mo kọ́ bẹ̀rẹ̀, mo ní pé ta fi wá bíbá ẹni pé ká fi drop update fún yín. Káyẹ́ kẹ́ mọ bó ṣe ń lọ. But then we need to gbára wa ní ìyànjú too. I need láti jẹ́ ká understand bó ṣe ń lọ, how life is. Ẹ wo,
èèyàn mi nílé kọ́ máa ní pọ́rọ̀ mi ti ń pọ̀ jù ẹ bá mi ṣí opinion yín tẹ́ ẹ rò lábala rèé sí lórí ọ̀rọ̀ àwọn ọ̀rọ̀ tèmi sọ àti ọ̀rọ̀ tẹ́yìn náà gbọ́ lẹ́nu ọkọ Tope Osoba àtàwọn tó sọ̀rọ̀ fámìlì wọn náà. Ẹ wo ẹ ṣé gan tẹ́ ń gbọ́ wa ẹ bá wa fẹ́ràn fídíò yìí ẹ pín sí gbòòrò ayé ẹ subscribe ẹ bá ti subscribe ire lámàrí ànírí ìbànújẹ́ láṣẹ Èdùmàrè.